Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe. Rántí ilé tó ti jáde wá. Rántí bàbá àtìyá tó tọ́ ẹ tó fi débi tó dé. Má hùwà adékòdére. Má hùwà ọmọ rìn jìnnà ó gbàgbé ilé. Wọ́n ní ẹni tó bá gbàgbé ilé tàbí tó bá sọlé nù, Yorùbá ló fi àpò ìyà kọ́ ni. Nítorí nígbà tí ọ̀nà bá nà ẹ́, ilé lèèyàn máa ń padà sí. Ilé làbọ̀ sími oko. Ibikíbi tó bá wà láyé yìí, ibikíbi tó bá bára ẹ̀, rántí ilé tó ti jáde. Rántí orúkọ rere tí bàbá àtìyá ní. Ìwọ náà ṣiṣẹ́ kún oore. Ṣiṣẹ́ kún orúkọ rere. Jẹ́ kán mọ̀ ẹ́ fún nǹkan gidi. Má jẹ́ kán mọ̀ ẹ́ lọ́mọ àlè. Má jẹ́ kán mọ̀ ẹ́ lọ́mọ olórí burúkú. Má jẹ́ kán mọ̀ ẹ́ lẹ́ni tí ò lè ṣe dáadáa. Ṣe nǹkan tó máa wú àwọn òbí ẹ lórí. Ṣe nǹkan tó ṣe wípé àrọ́mọdọ́mọ tí ẹ gan inú wọn á dùn láti kà ẹ́ mọ́ wọn.